Ituma ala iku. Iku tuma si idiku esin ati igba esin je. O tuma si igbega ati ni aye. En to balala ipe ohun ku. Won sunkun nibi oku ohun. Won tun wa ri pe awon enikan gbe oku ohun si eyin orun won. Ti won gbe lo to si ri pe awon jema won tele oku ohun leyin. Ti won si sunkun to tun wa ri pe won gbe oku ohun leri bi ite abi bedi kan sugbon ti won obo oku na mele o o tumo si pe eni na o ma nde yan la ninu aye o si ma je eni to yo pe yo bori awon ota re to yo pe gbogbo awon eyan won bere si ma bowo re ti o de yan la ni semi aye sugbon to ba yo pe won bo oku na mele onito ohun oni je nkan kan ninu aye mo niye yo ma gbele aye gege bi oku eni to ba lala yin pe ohun ku sugbon eni kankan o sunkun nibi oku ohun ti won o si we ti won o si we laso ti won o si gbe nile o tumo si pe apa kan ninu ile re ma wo lule o si to tumo si pe eni na le fo loju ti o si lo emi gigun pelu fifo loju re na ti oni to n ba ri pe won we oku ohun ti won si tun we ohun laso funfun o tumo si alekun idiku ninu esin re en to ba lala pe ohun ku won si sin ohun o tumo si pe oni to ma ku lai ni ni aforije sugbon to ba ri pe ohun tun jidide pada ninu sare ohun o tumo si pe oni to ohun olodun ma gba tutu ba re eni to ba lala pe ohun je alaye leyin igba ti ohun ku tan o tumo si pe oni to ohun ma ni oro leyin igba ti o si ba ti ta abi ko ri aforijin lodo olohun oba leyin igba to ti da ese sodo re eni to ba lala pe ohun rira ohun laarin awon oku o tumo si pe oni to ohun wa laarin awon manafiki eni to ba lala pe ohun ba oku sore o tumo si pe oni to ohun ma se irin ajo ni irin ajo to jina ti o si ri ore to po lati bi irin ajo na eni to ba lala pe ohun lasepo pelu oku o tumo si pe eni na ni ti e na oni gun laye mo se ladua fun gbogbo eyin ololufe mi gbogbo ti n je iku ojiji idamu fitina wahala ati gbogbo ti n je isoro ti ma mo ni lalakala riri kuri loju orun olohun o ni gbe ba wa gbogbo ti o ni fi wa lemi bale olohun o ni jo wole to wa wa gbogbo wa patapata a o jọ ma gbele aye pẹlu irọrun ẹnu iwọnba ta ba lulo ninu aye ire la o fi lo bi akila hawlan wala quwwata illa billah ili aliyil azim.